Yorùbá dùn létí. Gbà mí nígbà òjò kí n gbà ọ́ nígbà ẹ̀rùn. Gbà mí nígbà òjò kí n gbà ẹ́ ní ìgbà ẹ̀rùn. Òwe Yorùbá ni. Ìtàn dòwe sì ni pẹ̀lú. Bó wá ni Yorùbá ṣe ń sọ, bó ni wọ́n ṣe ń lò. Lórí ètò ọmọ Yorùbá àtàtà, a mọ̀ lára wa lóye. Àwọn àṣà ilẹ̀ wa ò gbọ́dọ̀ parun. Èdè Yorùbá ò sì gbọ́dọ̀ wọ òkun. Ẹ̀yin ṣáà ti máa follow wa. Ẹ mọ̀ subscribe sí àwọn social handles wa káàkiri lórí gbogbo ìkànnì káyé olùjára. Gbà mí nígbà òjò kí n gbà ẹ́ nígbà ẹ̀rùn. Ìtàn dòwe ni. Bó wá ló ṣe lọ. Gbà mí nígbà òjò kí n gbà ẹ́ ní ìgbà ẹ̀rùn. Adé á fún aláǹtakùn òun àgbọ̀nrín tí wọ́n jọ ń ṣe ọ̀rẹ́. Aláǹtakùn àti àgbọ̀nrín wọ́n jọ ń ṣọ̀rẹ́. Aláǹtakùn gbogbo alamọ tó ń pè ní aláǹtakùn tó máa ń ta òwú káàkiri ilé inú igbó ojú ọ̀nà káàkiri. Àwọn èèyàn àti ẹ̀ máa ní okùn aláǹtakùn kò ṣeé digi, wọ́n ní kò ṣeé di nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ kí ọmọ aráyé kan fi dè wá. Aláǹtakùn yìí òun àti àgbọ̀nrín jẹ́ ẹranko igbó. Ó ní agbára, ó sì máa ń sáré púpọ̀ jù. Ní àgbọ̀nrín yìí wọ́n jọ ń ṣe ọ̀rẹ́. Àwọn ẹranko tó kù àtàwọn ènìyàn wá wò pé kí ni ìpàdé ọlọ́jà àwọn asínwín? Ààrẹ wo lajá ń bẹ́kùn ń ṣe? Irú ọ̀rẹ́ wo ni aláǹtakùn àti àgbọ̀nrín náà lè máa ṣe? Ṣé wá rí, kò sí ẹni tí kò ní ìwúlò tiẹ̀. Kò sẹ́ni tí ò ní ìwúlò tiẹ̀. Ní ọjọ́ kan, aláǹtakùn ó lọ bá àgbọ̀nrín, ó sáré lọ bá àgbọ̀nrín. Àgbọ̀nrín dákun gbà mí. Àsìkò ọ̀gbẹlẹ̀ láwa yóò mọ̀ ti dáná sun ìgbẹ́, wọ́n ti dáná sun pápá, wọ́n ti dáná sun igbó. Gbogbo ibi tó yẹ kóun mọ gbé làwọn ọmọ èèyàn wọ́n ti dáná sun tán porogodo. Tí a mọ̀ pé tó bá ti dé àsìkò ẹ̀rùn tó ń pè lásìkò ọ̀gbẹlẹ̀, wọ́n mọ̀ dáná sun koríko káàkiri. Kò wá síbi tí aláǹtakùn tó lè dé sí tó lè mọ̀ sùn sí. Wọ́n ti dáná sun gbogbo rẹ̀ torí àwọn tí wọ́n máa ń pa ẹran káàkiri. Aláǹtakùn lọ bá àgbọ̀nrín ráńkálẹ̀. Àgbọ̀nrín wa ní òun ò wá níbi tó lè gbé, ṣùgbọ́n ṣe wá rí ìwo tí ń bẹ lórí òun yìí. Ta òwú rẹ̀ sí. Tó bá ta òwú kó o sì mọ gbébẹ̀ títí dìgbà tí àwọn ewéko yóò tún fi rúwé. Tewéko bá ti rúwé, ó sì tún padà sáàyè rẹ̀. Inú aláǹtakùn dùn. Ó ta òwú sí ìwo àgbọ̀nrín. Orí ìwo àgbọ̀nrín ni aláǹtakùn bẹ̀rẹ̀ sí ń gbé títí àwọn ìgbẹ́ àwọn koríko tún fi bẹ̀rẹ̀ sí ń rúwé nígbà tí òjò ń rọ̀. Ọjọ́ gorí ọjọ́, ìgbà ń gorí ìgbà. Oníkálukú túbọ̀ ọ̀nà tiẹ̀ lọ, ọ̀nà àtijẹ àtimu. Aláǹtakùn wà níbi tí ó ti ń ṣeré rẹ̀ lọ́jọ́ kan tó ti ń wá jíjẹ mímu káàkiri. Ló bá rí àgbọ̀nrín tí ń sáré bọ̀ gbìlà. Ló bá sáré ọ̀dọ̀ aláǹtakùn. Aláǹtakùn dákun gbà mí o, ráńkálẹ̀ o, ikú dé o. Lágbára Olódùmarè, ikú ò mọ̀ nípa wá, àrùn ò sì ní gbé wá dé. Bẹ́ẹ̀ ni àgbọ̀nrín bá sáré tọ aláǹtakùn lọ, dákun ráńkálẹ̀, ikú dé o, àwọn ọlọ́dẹ amúmọ̀dé fẹ́ pa òun. Aláǹtakùn wò pé kí lòun wá lè ṣe. Òun ò lágbára tóun lè fi kojú àwọn ọdẹ. Ṣùgbọ́n wá rí ihò kan ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀. Àgbọ̀nrín ó yá sáré wọnú ihò yìí. Bá àgbọ̀nrín ṣe wọnú ihò yẹn, aláǹtakùn wá ta òwú pàápàá, ó ta okùn, ó ta dí ojú ihò yìí. Nígbà tí àwọn ọlọ́dẹ tó ń pẹran tí wọ́n débẹ̀, alẹ́ àgbọ̀nrín débì, ibi náà ni àbí ibẹ̀ kọ́, alẹ́ àgbọ̀nrín débì. Ṣé rí nígbà tí ó yá, wọ́n wá wò ó pé àbíbo ló lè wọ̀, ṣé lè wọnú ihò ni? Kò dájú.
torí tó bá pé ibi ló wọ̀ ni aláǹtakùn ò ti ní kò lè ta òwúdi láàrin ìkíní dájúdájú kì í ṣe bí ló wà báwọn ọlọ́dẹ bí wọ́n ṣe gba abòmíì lọ nìyẹn bí kú ṣeré àgbọ̀nrín kété nù inú àgbọ̀nrín wá dùn pé aláǹtakùn mo mọ̀ dúpẹ́ o tí ìbá ṣe wọ́n bá ti dẹran ọbẹ̀ aláǹtakùn wá ní àṣesílẹ̀ làbọ̀ wá bà ṣebí wọ́n ti gbà mí nígbà ẹ̀rùn òun náà sì tún gbà wọ́n náà nígbà òjò kó wá la ní oore tá a lè ṣe fún ara wa ẹ mọ̀jà fojú tí rí èèyàn ẹ mọ̀jà wò pé lágbájá báyìí ò lè ṣe oore fún mi ẹni ò lè ṣe àǹfààní fún mi kódà ọmọdé a máa ran àgbà lọ́wọ́ àgbà máa ran ọmọdé lọ́wọ́ àwọn tá à ń pè ní aláǹgànná wèrè gan ó láǹfààní táwọn gan tún lè ṣe fún àwa èèyàn kò sí ohun tí ò ní àǹfààní tiẹ̀ àwọn ẹranko àwọn ohun ọ̀sìn tá à ń sìn àwọn náà láǹfààní tán ṣe fún wa àwọn igi tí ń bẹ ní àyíká wa ewéko gbogbo àwọn náà ní àǹfààní tí wọ́n ṣe fún wa ẹ mọ̀jà fojú pa ẹnìkan rẹ o ẹ mọ̀jà sọ pé lágbájá báyìí o kò sí ní tó lè ṣe fún mi kò sẹ́ni tí ò ní ìrànlọ́wọ́ tí ó lè ṣe ọlọ́run dá mi nítorí tiẹ̀ ọlọ́run sì dá ìwọ náà nítorí tèmi ká lè jọ ran ara wa lọ́wọ́ náà ni ibi tí òwe àwọn Yorùbá ti jẹ jáde lélẹ́yìí o gbà mí nígbà òjò kí n gbà ẹ́ nígbà ẹ̀rùn adé á fún aláǹtakùn ohun àgbọ̀nrín tí wọ́n jọ ń ṣe ọ̀rẹ́ tọ́ ó pọ̀ lẹ́nu ó mọ̀ pọ̀ níkùn o ọmọ inú odi ni mí tí ò ní kú sẹ́yìn odi ẹgbẹ́ mọ́ fèyí ṣe lọ́kí mọ́ relé bàbá mi wẹ́rẹ́wẹ́rẹ́ de wẹ́rẹ́ Ìdòwú Jẹ́gẹ́dẹ́ òtòkòrò bàbá wìlẹ́sà àtùpá ilẹ̀ Yorùbá bá a pìtàn ní gbogbo lẹ̀kílẹ̀ ẹ sàpá ẹnu pọ̀ kẹ́ wípé orí olórí kò ní kó ìrìṣẹ́ tí gbogbo wa ṣe o ire o.